c'est hiver, la journée, baptisé, baptisé, agneau, en père. Ti man gba le ilara kabiyesi opa ti man gba bale le ta ya tomo oran mo ni se na bo mi tele leyin ibare olu eta olorun aroshe ase ti nbe lori le yegbera leke dide ibare olorun la mi yo sinda wuni muya arabari kanka bu arikiti robini bu awasiga eri arikiti aribu ya bi eri arika lele eri ati kuri ati lori olorun ajagora mi gbera nle ko dide ase baba lo mo nlo wuni muya arabata bubu abu awa ase ti nbe lori oke yi ise ti ya olorun mo si orimo labe baba mi omo odi ojoro to omo loke mi Sasobora oya faye gba mi je mi le soro faye gba mi je mi le oba to ni le oba to ni le faye gba mi je mi le faye gba mi je mi le ki to fi le sasobora ki to fi le sasobora se ko si yiwo mi bayi debi pe ko ni le korin yi o tori ko ma pada bu ti o ba ko sa e korin yi sa o ko eyin te si wa lori ile te fi ese meje ti kile sa aye gbodo gba e o gbodo kole lori ile sa aye gbodo gba e o gbodo ra moto lori ile aye gbodo gba e o gbodo lo lu oyinbo lori ile sa eni ti o ba si lori ile mo ni ko ma kore yi sa ki won tun lulu si ma tun kole ko ko le mo sa faye gba mi je mi le oba to ni le faye gba mi je mi le kito file sasobora oya soro faye gba mi je mi le oba to ni le oba to ni le faye gba mi je mi le faye gba mi je mi le kito file sasobora kito file sasobora baba duwa oluwa nibe ti nbo ke ma korin yen bosa aye fe gba yin ninu ilu yi sa gbogbo àwọn tí ò bọ̀wọ̀ fọlọ́run wọn máa wá tẹríba nínú ìlú yìí sá ó mọ ní kẹ́ẹ̀ bá kọ́ nìyẹn bọ̀ níwájú pẹpẹ sá orin yìí ló máa kọ́ ìpele àkọ́kọ́ nìyẹn sá ẹ̀yin tẹ́ ẹ máa ráyé pé tẹ́ ẹ máa ráyé wá tá a máa fi ọlá yín tọrọ ẹ̀yin lẹ máa kọ́ yìí ẹ wá jẹ́ kí ọwọ́ yín sọ̀rọ̀ ní mẹ́ta mẹ́ta sá fààyè gba mi jẹ́ mi lẹ̀ ọba tó ń bilẹ̀ fààyè gba mi jẹ́ mi lẹ̀ kíkó sílẹ̀ sasobora fààyè gba mi jẹ́ mi lẹ̀ ọba tó ń bilẹ̀ fààyè gba mi jẹ́ mi lẹ̀ kíkó sílẹ̀ sasobora.
Come on.